Kaya, ó yá ṣe túmọ̀ òde ìyàwó ọ̀rọ̀ lẹ́nu bẹ́ẹ̀. Ìlọ ìlú wọn ìlọ yẹ fọ̀ jẹ́, ìlọ yẹ fọ̀ jẹ́, ìlọ yẹ fọ̀ jẹ́ inú tuntun ìwé ìlú tó tóbi tó yẹ tẹ̀ lé kú rárá. Ẹ̀sìn lẹ́gbẹ̀ẹ́ ló ń yẹ kọ̀ akọ̀kọ̀. Wọ́n máa ti fi ìkálẹ̀ wù dákọ̀ lẹ́kùn àti sí fọ́lúfọ́lú. Ayé ìlú kúlọ̀ yà ní ìjọba ìlú yọ̀tẹ̀. Òpamọ́ òpamọ́lẹ̀ ooo. Láwọn òpamọ́lẹ̀ lọ́sọ̀ jáde kan. Òpamọ́lẹ̀ lọ́sọ̀ jáde kan. Àbí kìí sùn aláàbí òkú. Ọmọ kúrò sọ, òpópó àtijọ́, òpópó olùdó bí aṣọ, òpópó òkìsí. Èyí tí ń fẹ́ láyé ìjọba, òpópó àtàkà lọ tọ́nà àbí lè dì àwọn ètò lọ́ba, ọmọ òkú òkúrọ̀ nítòsí. Ọba yìí tó dojú rẹ̀ sí lọ, ìtọ́ òkúrọ̀, wọ́n yá kojú rẹ̀ sómi, omi òkúrọ̀, wọ́n yá jẹ́ kọ́tù kúrú. Òwò tí kúkúrú òkúrọ̀